It finally 17th of February when I left the hospital was born to this world. Mrs. Adelike Adunyade Adesina. Today is your birthday. Happy birthday to you. Lẹ́wọ̀n Adelike Adunyade, aya ìlọ́dẹ ọkọ̀ Olúwadáblára Adesina ọmọ nílùú Ẹgbà. Wọnú ẹ̀ lẹ́kọ̀ọ́ sí lónìí báyìí, ó mọ̀ lé inú rẹ̀ lónìí, dínú rẹ̀ láṣẹ olódùbàrẹ̀ wájú kúkú ló mọ̀ lọ òníbáwọn dèrò rẹ̀ láṣẹ ìdùnà. Ọkọ̀ rẹ̀ Olúwadáblára Adesina, owó ọmọ rẹ̀ tèmi dayọ̀ àti tẹsí ọlọ́pàá pọ̀tọ́ kékèké èyí lọ máa gbọ́ sábọ̀sá gbóyàmọyà ìbàdàn mọ́jàmọ́jà lẹ́fún kárawájú lẹ́rú lọ́jọ́ sí ìlú àjàyè ìlú òjò ìlú ìbípínlẹ̀ olóògbòdo kẹyìnrí èyí lọ́mọ wọn ṣòkòtò kẹbẹ̀rẹ́ bí ìjà mọ̀ wá gbọ́ owó òní ríkú ọmọ òní fọwọ́ rẹ̀ méjì bá wọn pọ̀ sí o àjùlọ wà bá ìkórèjọ kírò kò délé ò wálé ràjò gbé sájò láì ṣe ìtàn àgbógbó tó ti fi òwúrọ̀ kójọ báyìí tó bá dalẹ́kùn yìí dojúrú mọ́ lọ́wọ́ àsìkò tó bá yá báyìí tó mọ jèrè báyìí àìsàn ní sọ lọ́jọ́ bẹ́ẹ̀ ni kò jìjọ ní mọ́ lọ. ọdún tó mú yìí asọ̀ọ́sọ́lá asọ̀ọ́sì gbẹ̀gà sọ́sà ìkú balẹ̀ ọ̀rọ̀ wájú báyìí lọ́pọ̀ ọ̀pá ìbì